Ifemi, happy birthday to you. Olówó orí mi, many happy returns. Ifemi, happy birthday to you. Olówó orí mi, many happy returns. Ìjíǹjí lọ́jọ́ tó ní o. Oyinda lọ́la òṣìjọlá ló pè mí sórí aago. Ó ní òwe ayọ̀ ìfẹ́ ayé mi ti lé lọ́dún kan lónìí. Dákun wá bá mi kí orí rẹ̀ ó ti dé. Ó ní sweetheart òun ni, ó ní dùnnú òun ni, ó ní baby boo òun ni ó. Ó lè jìkà òun tí ò jẹ́ ká ṣòótọ́ lọ́rùn òun ni. Ó lọ́kàn tó mọ̀ ọ̀kẹ́ àyà ni. Ó ní bàbá tó mọ̀ tọ́jú ọmọ ni. Olùtayọ̀ Òṣìjọlá ni mò ń ké sí o. Ọmọ bàbá nẹ́pà máa gbóhùn lẹ́nu mi. Jọ́ọ̀nù èní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọ́jọ́ ẹ̀kú fún ọ. Ó ti ṣọdún òní, ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Bàbá ọba Dáfídì o. Àjíǹde ara yóò máa jẹ́ fún ọ lágbára Ọlọ́run ọba. Ọkọ onídàámọ́lá, oníméjì rẹ̀ bá ń já. Máma mi kan rárá. Ìfẹ́ ayé rẹ̀ lónìí náà pè ọ́ ní gbèjè gbẹjọ torí wọn láláyọ̀ tó ní. Aya rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́kan ìwọ̀nfọ̀. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bọ́ ọdẹ pálọ̀wọ̀ pàpà ti jẹ́ gọ́gọ́. Bébí wọn lọ́mọ wọn ló gbòògbòlù nílùú Ìjẹ̀bú Àlá. Ọmọ olóra Àbújá, ilé ọmọ òdògbòlù. Ọmọ olówó òjòyè méjì pọ̀. Ọmọ ògùn owó ni ọ́ o. Ọmọ òdògbòlù òjòyè méjì pọ̀. Wọ́n á jolúwo, wọ́n á jà pẹ̀lú, wọ́n á tún máa retí kẹta. Ọmọ onígbò mọ̀dé. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò yóò tẹ̀yẹ bọ̀rọ̀ lé àwọn bàbá tó bí ọlọ́kan. Gbóhùn jẹ̀kọ́ àwọn ní rẹ̀ ní wíníwíní o. Gbóhùn jẹ̀kọ́ àwọn ní rẹ̀ ní wíníwíní. Gbóhùn jẹ̀kọ́ lẹ́ni rẹ̀ jẹun. Àmùsọ̀tún àgẹmọ. Ilé ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ òkú wọn yọ̀yọ̀. Ọmọ dúdúlé ọmọ bẹ́ẹ̀ ṣe yọ sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkú sílé. Ọmọ morẹ́yẹ mọmọ roko. Moroko tó ayé ti fò lọ. Ọmọ mo ní ṣúlẹ̀ wo lọ́bẹ̀. Ọbẹ̀ tó ń bẹ́ lé ò lé bẹ̀ṣù. Ọmọ owó ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ má yọ̀ wọ́n ohun tó ṣe ní ò lè pa ni. Ọmọ olówó ṣẹ̀ ń báyé. Ìjẹ̀bú ti lọ́wọ́ dọ́là. Òyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé tán lówó ọ̀hún pọ̀ sí i. Ló fi dòwó ẹrú, ló fi dòwó ọmọ. Lọ fi pé kékeré jẹ̀bú owó. Àgbà jẹ̀bú owó. Ọkùnrin jẹ̀bú owó. Obìnrin jẹ̀bú owó. Dúdú jẹ̀bú owó. Pupa jẹ̀bú owó. Gbogbo jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Ṣé sọ pé Ìjẹ̀bú láwùn? Ìjẹ̀bú ò láwùn ṣùgbọ́n wọn kì í ṣàpà. Olùtayọ̀ John ọmọ Òṣìjọlá orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Àlọ́ ti ṣọdún èyí sẹ́, ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Nínú owó, nínú ọmọ, àlàáfíà wà ìfúnpalẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tó pa ọ́ lẹ́yìn ò ní pa ọ́ lẹ́kún. Ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní rí bí. Aya ò ní kú mọ́ ọ lórí. Onítọ́wọ́ sáré ọmọ, ìwọ fúnra rẹ̀ ò ní fa ìsọ̀. Ọdún bá ti dé o. Ọdún bá ti dé. Ìpèrè gbọ́ àwọ̀ tuntun wọ̀ nílé ayé. Ọdọọdún la ó máa rí ọ lágbára Ọlọ́run ọba. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Orí rẹ̀ ò ní burú. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàwọ̀dé.